oríṣi ọkọ ọ̀run méje òun ló wà. Ẹlòmíì gbogbo ọmọ tó yẹ kó bí lójú ayé ó ti bí lójú ọ̀run. Ẹlòmíì ìbálòpọ̀ òun mọ́ lójú ayé torí pé ọkọ ọ̀run rẹ̀ ó ti bá lòpọ̀ dáadáa lójú ọ̀run. Gbogbo àwọn tẹ́ ẹ rí ní single mother yẹn wọ́n dédé di single mother. Ọkọ ọ̀run ló sọ ẹlòmíì di single mother kò dẹ̀ mọ́ ó dẹ̀ bí pé ọkọ ọ̀run láìkò. Oríṣi ọkọ ọ̀run méje òun ló wà. Ṣé rí gbogbo ẹ̀yin ènìyàn ẹ súnmọ́ bí báyìí, ẹ súnmọ́ bí. Jọ fídíò eléyìí share fídíò yìí jọ mo bẹ̀ lórúkọ Olúwa. Ṣé rí àwọn nǹkan kan wà tí à ń kàn fojú fòdà tó dẹ̀ jẹ́ ká máa fojú fòdà. Ọkọ ọ̀run ti bá yí ẹlòmíì jẹ́. Ẹlòmíì tó pariwo pé èmi ò ní ìdí ọkùnrin kankan mọ́, àwọn ọkùnrin bóyá ọkùnrin ò bóyá àkọkùnrin mọ́ mi. My dear, kì í ṣe pé àwọn ọkọkùnrin mọ́ ẹ, ọkọ ọ̀run ló ń bá ẹ fà. Ẹlòmíì á ní bí ọmọ ọtí ẹ lórí ọkùnrin ni kì í ṣe pé lórí ọkùnrin, ọkọ ọ̀run ló ń bá ẹ fà. Ẹ wo oríṣi ọkọ ọ̀run méje òun ló wà. Àwo àní bí èèyàn ò bá ti mọ nǹkan tí èèyàn ò mọ̀, ó lè gbé èèyàn ṣubú, ó lè dorí ayé èèyàn kodò. Oríṣi ọkọ ọ̀run méje òun ló wà. Mo sì máa dárúkọ rẹ̀. Màá máa sọ ọ̀rọ̀ rẹ̀ níkọ̀ọ̀kan. Tó o bá ti mọ irú ọkọ ọ̀run tó ń jà ẹ́, o lè tètè rí ọ̀nà àbáyọ. Torí ẹ̀ ló ṣe sọ pé o ti gbé gbogbo ìgbésẹ̀ kò sọ́nà àbáyọ. Torí pé àwọn tó lọ bá wọn ò mọ irú àṣírí iye ọkọ ọ̀run tó wà. Bí èèyàn bá kọ́kọ́ báyọ̀ fún ìtúsílẹ̀, ẹ kọ́kọ́ mọ irú ọkọ ọ̀run tó ń jà. Tẹ́ ẹ bá ti mọ irú ọkọ ọ̀run tó ń jà, ìgbà yẹn lẹ máa tó lè sọ ìtúsílẹ̀ rẹ̀ fún. Ẹ wo àṣírí Olúwa bẹ pẹ̀lú àwọn tí ó bẹ̀rù rẹ̀. Ọkọ ọ̀run méje ló wà tó máa ń dààmú obìnrin. Ọkọ ọ̀run àkọ́kọ́ òun ni ọkọ ọ̀run tí a mọ̀ sí alárọ̀ gidigba. Wo ọkọ ọ̀run kejì òun la mọ̀ sí ọkọ ọ̀run alákatakítí. Ọkọ ọ̀run kẹta òun la mọ̀ sí ọkọ ọ̀run alábẹ́rẹ́ oró. Ọkọ ọ̀run kẹrin òun lọkọ ọ̀run tá a mọ̀ sí alápẹ̀rẹ̀. Ọkọ ọ̀run ìtótẹ̀lé òun lọkọ ọ̀run tá a mọ̀ sí olóṣùṣù ọwọ̀. Ọkọ ọ̀run kẹfà òun la mọ̀ sí ọkọ ọ̀run alákìsà àbí ọkọ ọ̀run alákìtà. Ọkọ ọ̀run keje òun ni wọ́n pè ní ọkọ ọ̀run ọlọ́mọ yọyọ. Ẹ wo ẹgbọ́ o lè má tí ì gbọ́ rí o lè má gbọ́ fún ìgbà àkọ́kọ́. Irú ọkọ ọ̀run wo ló ń jẹ́ orí wípé ó wà nílé ọkọ ò bímọ. Orí pé ẹlòmíì gbogbo ọmọ tó yẹ kó bí lójú ayé ó ti bí lójú ọ̀run. Ẹlòmíì ìbálòpọ̀ òun mọ́ lójú ayé torí pé ọkọ ọ̀run rẹ̀ ó ti bá lòpọ̀ dáadáa lójú ọ̀run. Gbogbo àwọn tẹ́ ẹ rí ní single mother yẹn wọ́n dédé di single mother. Ọkọ ọ̀run ló sọ ẹlòmíì di single mother kò dẹ̀ mọ́ ó dẹ̀ bí pé ọkọ ọ̀run láìkò. WhatsApp nọ́mbà yìí 08054353629. Ẹ WhatsApp nọ́mbà mi ẹ fọ́lọ̀ wa lórí gbogbo social